àwọn ẹgbẹ́ mi tí ń bá mi ka ọdún tá ti gbé mi níyàwó. Wọ́n ní nígbà wo lèmi yóò gbóhùn. Pẹ̀lú ọkàn tó wúwo ní gbogbo àwọn òṣìṣẹ́, ẹbí, ará àti ọ̀rẹ́ fi ń ṣèdárò olórin ìgbàgbọ́ ni èyí tó lọ. Bùnmi Akínàánú, omijé ojú mi ti dágbére fáyé o. Ó dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dàgùntàn jẹmọ̀jẹmọ̀, ó dà láàmù tí ń jẹlẹ́bàá ògiri. Kélédùmarè kó bá wa tẹ́ bùkún mi sáfẹ́fẹ́ rere. Iṣẹ́ tó ti ṣe sílẹ̀ ò lè parun, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ omijé ojú mi a ò lè gbàgbé. Akọrin bí ẹni láyìn, òkúta tí ó ṣe bí kán kò sí láwùjọ àwọn òkúta. Omijé ojú mi, ó dìgbà kan náà, ó di bẹ́ẹ̀ ní ń jọ ni, ó di bẹ́ẹ̀ èèyàn ń jènìyàn. Títí láéláé ó máa ṣèdárò rẹ̀. Bonírèsí bá kọ̀ pé òun ò fi ń gbá mọ́, èyí tó ti fi ń lè ò lè parun. Erin ńlá lọ nígbó, àjànàkú sùn bí òkè. Ẹ̀yin olólùfẹ́ kan nìyí. Lẹ́yìn ìtàgé, ó ṣe wá láàánú láti kéde tí ìpapòdà Bùnmi Akínàánú, omijé ojú mi. Ṣùgbọ́n kò sí ohun tí a máa ṣe, ó ìdọ̀nà ká sọ fẹ́yìn èèyàn. Ṣé ẹ ṣèrántí arábìnrin yìí? Omijé ojú mi ń béèrè àánú rẹ bàbá. Omijé ojú mi ń béèrè àánú rẹ bàbá. Ó dìgbà kan náà. Gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́, pàápàá jùlọ àwa olólùfẹ́ rẹ̀ láti ìkànnì lẹ́yìn ìtàgé, à ń ṣèdárò lẹ́yìn rẹ̀. Sùn kí o máa sinmi láyé olùgbàlà. Ìpàdé tún dọjọ́ àjíǹde. Olúwa rántí pé Hánà lọ sí Ṣílò. Sọ̀rọ̀ mi. Hánà lọ sí Ṣílò. Gbogbo ogun àìrọ́mọbí tó ti sọ mí dogungun gbígbẹ́ bá mi mímí iye sí wọn. Kí wọ́n má ṣe béèrè Ọlọ́run mi dà nílé ọkọ mi. Ìwà gbogbo ọjọ́ wo nílé ọkọ. Ìwà gbogbo ọjọ́ wo nílé ọkọ.